promise to say our plate full. Every time on Miss Green, our plate be full. We don't get another person for house today, and we'll talk about environment. She's Mrs. FUNKE ADEOYE. She is the Administrative Secretary of Ondo State Environmental Protection Agency. And today we'll be looking at feeding the people, polluting the environment, and curbing the unwholesome activities of food processing centers. Welcome to Miss Green this morning. Good morning. Once again, because I was told you've been here several times, so now maybe visitor for here today. Madam, I agreed to say good morning once again. Good morning. This environmental and even I got better. One I can say na agents we go dey protect us for wetin be that one now. Na God property. And na come dey make I say una been through that wetin. Oh madam. God created the heaven and earth according to the Bible. So the environment is being created by God. And God put us in charge of the environment for us to take charge and dominate. Okay. Not true. Today Because we say we want to look at the food joints, the one that is advanced and the one that is still started. So are these people they sell food, and most of them you go see them will pack all their dirty, put for outside, and it go dey there. Which one have you talk for this kind of? Thank you very much, moderator. When you look at it, the food himself, man cannot survive without food. So it's for our sustenance. And at the same time, we have a lot of activities going on during food processing. When you look at those people that are food vendors that actually sell food, during the activities, we have pollution due to the materials, waste, or leftover. And according to the mandate of the OSEPA, Ondo State Environmental Protection Agency, to protect and conserve the environment, what we normally do is we call it compliance monitoring. It's not only food vendors, as you have said. We have advanced. We have companies that manufacture food, big restaurants, eateries, hotels. Then we have the local one, those people that you normally see around on daily basis that cook food. So during the preparation, during the preparation, we have a lot of pollution, both to human health and the environment. For example, the waste products, they use a lot of plastics to package their food. They use styrofoam, which pollutes the environment and also cause hazard to human health. So we as agency, part of our work is advocacy, to sensitize people on the menace of some of these activities and how to regulate them to ensure that the normal things are being done. Okay, you mentioned the fact that the waste plastics, which is the styrofoams, the water and all that people use and dump everywhere, which for me it's been like main focus when you go out. But there are things that, specific things that should be looked at. For example, there are a lot of restaurants or who don't have toilets. There are times that there are gaseous emissions that, those areas, the way they pour their dirty water in the gutter also creates a lot of problem for people, passerby, whereby the place is smelling, the odor coming out from.
So what have you people been doing when you go out, like you said, you go out sometimes on sanitation? What do you do to such people? What measures have you put in place to make sure that such things, there are ways to stop them? Yes. Part of what we normally do is we call it public education. We do have stakeholder forum with various sectors of the economy. So we invite them, different sectors, and the food processing industries, and also all these food vendors are not left out. So the first thing to do, because some of them are ignorant, it's not all of them that are educated. So ignorance is not an excuse. Yes, it's not terrible in law. Yes, it's not terrible in law, but the first thing to do is to educate them. When you educate them and they are not doing the normal thing, they are not complying, then we can enforce. Okay. So part of what we're doing is public sensitization. You educate them on how to protect the environment and also human health, because what they produce consumable, we call it consumable now, foods that they supply people, and where they are being preparing the food also, we have to look into it. Then all these eateries also, we carry out compliance monitoring. We check their gutters. For example, eateries, we look at their gutters, we check their toilets during compliance monitoring, check their... Do you go to their kitchen? Yes, we check where they are producing the food and actually see that it's being produced in a very neat and clean environment. Yes, so it's part of our activities. Àwọn kan wà mí ẹja bàbá ṣèkó ká tún sọ Yorùbá náà. Àwọn kan wà tó yẹ pé mo lọ sí àdúgbò kan, mo ṣe wọlé síbẹ̀ báyìí tí mo jókòó, mo mọ̀ pé ẹja ni wọ́n ṣe ń lò. Òórùn ti gba gbogbo ibẹ̀ yẹn. Kì í dẹ̀ ṣe àwọn aládàá-ńlá alábọ́dé mi. Kò pẹ́ tí mo jókòó ni mo rí tẹ́nì gbé ẹja ẹ̀ síta tó ń là mọ́lẹ̀ tí àmì ẹja yẹn ń torí pé ó ti di pàkẹ́. Ṣùgbọ́n òórùn tó gba gbogbo àdúgbò yìí, kí ni ilé-iṣẹ́ yín lè ṣe láti jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn má tẹ̀síwájú, àbí kí lẹ̀ ń ṣe lórí nǹkan yìí? Èkíní nìyẹn. Èkejì mi béèrè ìbéèrè kan, kì í ṣe gbogbo ilé-iṣẹ́ aládàá-ńlá ló níbi táwọn ọmọ ọ̀sẹ̀ sí. Àṣeyẹṣẹ́ àjẹgúnigún jẹbọ ni níta bá ṣe àṣegbé. Ẹ ṣe olóòtú, kò sí nǹkan tó ń ṣe tó ń lè ṣe pé gbogbo ẹ̀ náà là ń mójútó. Tẹ bá wo environment family, láti federal we have state, we have local. So gbogbo ẹ̀ náà ni àwọn environment family lápapọ̀ tó ń mójútó. Bá a ṣe ní Ministry of Environment la ní Ondo State Environmental Protection Agency, tó jẹ́ pé a jẹ́ more of enforcement láti enforce environmental law. Bẹ́ẹ̀ náà la láwọn local government, la láwọn wọléwọlé, ayé àtijọ́ máa ń pè wọ́n wọléwọlé tó wà local government. Ṣé rí gbogbo ibẹ̀ wọ̀nyẹn náà là ń mójútó? Ṣé rí àwọn tó ń ta ẹja yẹn báyìí, apart from pé wọ́n ṣe ń fọ mọ́lẹ̀, ó yẹ pé tó bá dì wọ́n máa ní instrument tó máa fi ń yọ. Òdìgbà tó ń bá fọ mọ́lẹ̀, ó ní instrument tó yẹ kán fi yọ, ó máa ń dàbí fọ́ọ̀kì báyìí, wọ́n á fi yọ, wọ́n á fi yọ, wọ́n á fi yọ. Then ṣe rí àwọn tó ń smoke ẹja yẹn náà, gbogbo yẹn náà la máa look into, because ṣe rí èédú tó ń lò yẹn, disadvantages tó wà nínú èédú ó ju ètò dánú ẹ̀ lọ. Smoke tó ń jáde ń bẹ̀ yẹn ó ń kọ́ sí oríṣiríṣi àìsàn sínú àgọ́ ara, even àwọn tó ń ṣe gan fúnra wọn àtàwọn tó wà láyìíká wọn. Torí bó bá ṣe bí èéfín yẹn ṣe ń jáde, ó lè ṣùkú èèyàn, ó lè kọ́ sí asthma, èyí tó máa ń jẹ́ kí èèyàn mí ele tí ò lè mú délẹ̀, ó lè kọ́ sí ẹ̀. Àwọn tó wà láyìíká ṣe rí èéfín tó ń jáde yẹn, ó wà carcinogenic, ó lè kọ́ sí èyí tí olóyìnbó ń pè ní àìsàn jẹjẹrẹ tí àwọn èèyàn ò mọ̀. So gẹ́gẹ́ bí regulator ìjọba, gbogbo wọ̀nyí náà la ń look into, tá máa sensitize wọn pé alternative kí lẹ lè lò
kẹ́ má lo èédú apart from pé ó lè kó bá àlàáfíà àgọ́ ara ṣe rí èédú yẹn gan tó ń lò yẹn ó ń kọ́ sí environmental degradation tó lóyìnbó sọ wípé ó ń ba àyíká jẹ́ torí pé igi wọ́n á gé igi nínú gbogbo wọ̀nyẹn náà ni ò ṣe àǹfààní fún àyíká àti àgọ́ ara wa so gbogbo wọ̀nyẹn náà ni à ń look into bá a ṣe máa kó wọn jọ tá a máa kọ́ wọn tó lóyìnbó ń pè ní sensitization tá a máa kọ́ wọn pé nǹkan tẹ́ ń ṣe yìí kò yẹ kẹ́ máa ṣe báyìí ló yẹ kẹ́ ṣe ṣe. ẹni ẹ̀yin lẹ ń bójú tó òfin pé ká enforce ẹ̀ ó déèyàn mélòó tẹ́ ti rí gbámú. inú mi ti ẹ̀dùn pé ẹ mẹ́nu bà ọ̀rọ̀ environmental protection agency ṣé àgbẹ̀ sọ pé wọn ò ṣe tó ni torí ẹ̀ sọ pé ẹ̀ ń kọ́ wọn gbogbo kíkọ́ yìí náà àti ìrí ìfẹ́tẹ̀ nínú society because gbogbo kíní la ṣe rí tó dẹ̀ ń dàbí ìwà ìbàjẹ́ ṣé pé a sọ pé òfin wa kò fẹsẹ̀ múlẹ̀ tó ní láti rí i pé a mú àwọn tó jẹ́ pé pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tí wọ́n ti ń gbà wọ́n sì pàpà ń ṣe ìwà ìbàjẹ́ yìí. kò ṣe pé òfin yẹn ò múlẹ̀ tó ṣé wọn kó mọ sọ lẹ́ẹ̀kan a ní different tiers in the environment sector ṣe rí tẹ́ bá wò ó dáadáa every Thursday a máa ń ṣe nǹkan tó ń pè ní market sanitation tí àwọn wọléwọlé tó wà ní local government tó máa ń rìn kiri láti wo ọjà wọ́n á sì rí wípé gọ́tà wọ́n clear ẹ̀ wọ́n á rí pé ṣọ́ọ̀bù wọn ó wà ní mọ́tótó wọ́n á dẹ̀ rí pé ìdọ̀tí wọ́n kó síbi tó yẹ kó wọ́n kó sí tó ń dúró de àwọn òṣìṣẹ́ ìjọba tó wà ní ìṣáàjì àwọn tó ń kó ìdọ̀tí tó máa wá bá wọn kó so gbogbo yẹn níjọba ti ṣe provision fún so àwa gẹ́gẹ́ bí Ondo State Environmental Protection Agency náà a ní mandate tiwa a ní ibi tí àwa náà mójútó lára iṣẹ́ wọ̀nyẹn òun sọ pé ẹ̀ka oríṣiríṣi ló ń ṣe é tẹ́ bá dẹ̀ wo wọ́n ń ṣe lóòótọ́ bó ṣe mọ̀ pé àwọn èèyàn wa wọ́n fẹ́ lágídí díẹ̀ but kò ṣe pé wọ́n enforce Thursday yẹn báyìí wọ́n máa ń kó wọn lọ court àwọn tó bá mú bẹ́ẹ̀ ni wọ́n máa ń kó wọn lọ environmental court tó jẹ́ pé wọ́n á dẹ̀ enforce wọ́n á rí i pé wọ́n ṣe nǹkan tó yẹ kó ń ṣe. ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní àwọn ìyá tó ń yẹja àwọn tó ń sunṣu alágbàdo pọ̀ báyìí nígbà míì gan ẹ rí ojú àgbàrá tó dẹ̀ ń rùn àwọn kan dẹ̀ máa sun àgbàdo lẹ́gbẹ̀ẹ́ kò dẹ̀ sẹ́ni tí ó dá wọn lẹ́kùn tábàtú wo ojú wa ní ṣé wọn ò ní jẹun ní àṣà ní kó lọ jáde kí ni iléeṣẹ́ yín rí sí àwọn wọ̀nyí nígbà tẹ́yìn kan sọ wípé iná tí wọ́n ń dà nǹkan ń ba gbogbo jẹ́. mo ti sọ fún yín lẹ́ẹ̀kan ní gbogbo wọ̀nyẹn la ń mójútó tá ń pè wọ́n àwọn kan lọ́dún yìí bá a ti pè wọ́n sí stakeholder forum a ti pè wọ́n sí ìpàdé láti sensitize wọn àwọn activities wọn iṣẹ́ tẹ́ ń ṣe kí ni nǹkan tó fi lè pa àyíká lára àti ṣe lọ́dún yìí so à ń gbé ní sector by sector ni à ń mú ní ẹ̀ka sí ẹ̀ka láti educate wọn then a ní synergy náà pẹ̀lú àwọn local government so àwọn nǹkan tá a bá rí tá a rí pé kò dáa ẹ mọ̀ pé 18 local government ló wà l'Ondo State so nǹkan tá a bá rí pé kò dáa náà àtúpè wọ́n pé nǹkan báyìí la rí ó yẹ lè enforce níbí báyìí tàbá dẹ̀ tún rí complaint wọ́n máa ń mú complaint wá sọ́dọ̀ wa bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ náà àwọn èèyàn máa ń mú complaint wá complaint tó bá mú wá tàbá wò ó bóyá mi ò sí ní Àkúrẹ́ ó lè jẹ́ bí ọ̀rẹ́ wọn yẹn ó lè jẹ́ bí ìka rẹ̀ a máa pe àwọn tó wà níbẹ̀ kéèsì kan wà tá a ṣe of recent báyìí poultry tó jẹ́ pé Àkùngbá ló wà a rán àwọn ọ́fíìsà lọ láti bì but wọ́n á tún rí àwọn wọléwọlé tó wà ní agbègbè yẹn náà tó jẹ́ pé wọ́n á lè follow up torí a máa gbé ibẹ̀ sí olóyìnbó ń pè ní surveillance ibi tá a yìí ń wò pé nǹkan ta ní kán ṣe ṣán ṣe so gbogbo synergy yẹn náà ló wà tó jẹ́ pé tá a bá rí àwọn nǹkan tó yẹ kán ṣe tàn ṣe à á kàn sí local government àti rí nǹkan bẹ́ẹ̀ yẹn bó jẹ́ Àkúrẹ́ náà à á kàn sí wọn tó bá ṣe tí a rí pé kò tó à á pè wọ́n pé iṣẹ́ market sanitation tá a rí pé ṣe a rí pé kò kúnjú wọn a rí complain ní báyìí a máa ń ṣe dáadáa à á pè wọ́n. ẹ sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe ọ̀rọ̀ adìyẹ ní poultry nísìnyí ìyẹn jẹ́ kí n mọ̀ wípé ó kọjú sí inú
èmi ní ìwòye tèmi ẹ̀rùpẹ́ yìí lẹ jẹ́ ògúnnápòǹgbò tó ń dátọ́ lẹ́nu ọ̀gbìn tá a bá ń sọ̀rọ̀ nípa àyíká. Àwọn kan wà tó yẹ pé ibi tí wọ́n ti ń sin adìyẹ tí ó bójú mu kó bọ́ sáàárín ibi táwọn èèyàn ń gbé. Tó bá dà wá lẹ́ni tó ń ṣerú bẹ́ẹ̀, ṣé ó wà lábẹ́ ìdarí yín kí la ṣe ń kí ló wọn à ń tọ̀ la fi lè dọ́dọ̀ yín pé ẹni yìí o òun ẹ̀ ń pa wá kú ládùúgbò àti pé àkọ́kọ́ ni pé ṣó bójú mu gan kó wà láàrin. Kó wà láàrin ìlú. Ẹ sọ̀rọ̀ pé ẹ fi kún pé àwọn wọléwọlé láyé àtijọ́ a mọ̀ pé àwọn wọléwọlé yẹn wọ́n máa ń lọ sí ilé àwọn èèyàn láti wo bó ṣe bọ́. Ìgbà tẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ pé ọjà ṣé kò ṣeé ṣe láti gbé ìgbà yẹn padà tó yẹ pé wọléwọlé adélé tó bá ti gbọ́ pé wọléwọlé ń bọ̀ ọ̀ràn dé oníkálukú wá ṣé a lè gbégbà yẹn padà torí àwọn tó ń sin adìyẹ láàrin àdúgbò tó dẹ̀ ń cause a lot of hazard to human health kí la lè ṣe sí. Ẹ ṣe olóòtú màá bẹ̀rẹ̀ pẹ̀lú pé ṣó bójú tó láti sin ẹranko tàbí adìyẹ ládùúgbò. Òfin ó fún wa ní iye nọ́mbà iye tó jẹ́ pé wọ́n lè ṣe bíi domestic farming ní àyíká. Ó ní òfin iye nọ́mbà tá a lè ṣe. Tó bá dẹ̀ ti kọjá nọ́mbà yẹn ó ti di industrial nìyẹn. Large scale. Bẹ́ẹ̀ ni ó ti di large scale. Ní àdúgbò báyìí a lè sin more than 25 to 50 birds. Tó bá ti kọjá yẹn kò bójúmu ládùúgbò wọn because wọ́n ní lè contain dropping adìyẹ yẹn on daily basis mọ́. So tí wọ́n bá ìwà láyìíká táyìíká yẹn tóbi tó kọ́lé fún wọn tó bá ti kọjá 20 sí 50 àgbáláyè mọ́ nǹkan tó fi òfin ó ti fi yé wa pé kò gbọdọ̀ kọjá iye bẹ́ẹ̀ yẹn lọ. So ó gbúdọ̀ lọ sí industrial sites ibi tí ó jẹ́ wípé wọ́n ti ilẹ̀ yẹn wọ́n ti amáàkì ẹ̀ pé industry ló lè wà níbẹ̀. Tẹ́ bá dẹ̀ wo àwọn industrial sites yẹn kò sábà ń sí ilé mọ́ọ̀ṣì níbẹ̀. So irú wọ̀nyẹn wọ́n gbúdọ̀ lọ mú ilẹ̀ ní ibi tó jìnnà sí ìgboro torí pé òórùn droppings adìyẹ yẹn ó máa affect èémí òórùn ó máa pollute ẹ̀sọ́ àgbáláyè. Òun mo fi refer sílẹ̀ kan pé kéèsì kan wà tá à ń ṣe lọ́wọ́ a dẹ̀ ti mandate ẹ̀ pé ó gbúdọ̀ relocate àti fún ní àsìkò tó gbúdọ̀ fi kúrò níbẹ̀ ó lọ wá ilẹ̀ tó rí lọ kéètì lọ síbi tó yẹ kó lọ. So mo fi sọ ní alákọ̀ọ́kọ́ tẹ́ bèrè mo lá máa educate àwọn èèyàn torí pa educate táwọn èèyàn ń gbọ́ ní rédíò tó ń gbọ́ bí a ṣe ń ṣe àwọn program òun lè fi rí pé èèyàn tó ní complain láti Àkùngbá ó mú wá sí bíbá. So tá bá dẹ̀ ti rí complain bẹ́yẹn a máa lọ but a tún máa kàn sí àwọn environmental health officer wọléwọlé tó wà ní local government pé ibi yìí o a ti fún ní time báyìí ẹ máa tún máa mójútó pé nǹkan ta ní kàn ṣe yẹn ṣé wọ́n ṣe. Ó dẹ̀ ní ìmíì náà tó jẹ́ wípé a kàn máa pè wọ́n ní pé ẹ bá wa lọ wo bí báyìí tán fún wa ní rìpọ́ọ̀tù padà ní headquarter níbí. So synergy yẹn wà. Tẹ́ sọ̀rọ̀ nípa tayé àtijọ́ pé àwọn wọléwọlé pé wọ́n máa ń rìn kiri ṣé mọ̀ pé ọ̀làjú títí dé. For example tẹ́ bá ṣe bẹ̀ ní báyìí tí wọléwọlé dédé wọnú ilé yín pé òun fẹ́ ṣàṣẹ ẹ béèrè pé kí ló fẹ́ wá ṣe ṣùgbọ́n wọ́n pàpà ń ṣe wọ́n ń ṣe náà. Ṣẹ́gun mo ti sọ lẹ́ẹ̀kan mo ní a ní tiers of government l'Ondo state níbí a ní Ministry of Environment a ní Ondo State Environmental Protection Agency. Ṣé ní Ondo State Environmental Protection Agency àwa ní ẹ̀ka tó jẹ́ wípé a máa ń enforce environmental law a dẹ̀ rí wípé àwọn ọ̀nà ṣe nǹkan tá nìkan ṣe yẹn òun la fi táàgì wa ní the watchdog of the environment. Ó dà ẹ ṣeun ẹ ti sọ fún wa pé kò tọ́ kí ilé ìsìn adìyẹ kó wà láàrin ilé gbígbé olóye lọ́jẹ́ tó bá ti wá pọ̀ jù yẹn ó ti kọ́ ló òfin. Ṣé ẹ̀yin náà lè ń bójú tó ọ̀rọ̀ igi gbígbé torí ọ̀rọ̀ àgbègbè náà ni a sì rí pé wọ́n ti fẹ́ẹ̀ gígi tán wáyé ẹ rí i pé tí òjò bá rọ̀ báyìí á sílẹ̀. Ẹ ṣe olóòtú ṣe rí environment family a ní NDS tó pọ̀ tíṣẹ́ wa jọ mọ́ra bẹ́ẹ̀ ni
environment igi tá ń gbìn a máa ń pè ní urban tree planting ní environment sector tí Ondo State Environmental Protection Agency jẹ́ lára environment sector. Igi tí àwa ń gbìn urban tree planting là ń gbìn tó dẹ̀ ṣe pàtàkì ní àyíká. Ṣé rí èémí tá ń mí wọ̀nyí báyìí, igi ṣe pàtàkì fún èémí tá ń mí. Iṣẹ́ tó ń ṣe pọ̀ apart from pé a lè get àwọn resources through ẹ̀ bíi kòkó igi náà ni, bíi mango fruits, ó lè serve as shade tó jẹ́ wípé àwọn èèyàn míì wọ́n ibòji wọ́n páàkì mọ́tò sí lábẹ́lé wọn, àwọn míì á relax níbẹ̀. Then ó tún serve as windbreaker tó lóyìnbó pè ní windbreaker tí afẹ́fẹ́ bá ń fẹ́ àgbàdúró. Igi kẹ̀dẹ̀rẹ́ èémí tí ó da during the food chain production igi ó máa gba àwọn èémí tí ò da ládùúgbò láyìíká wa á gbà síra, ìyẹn ló máa lò fún food production náà. Nǹkan tó sì máa gbé jáde afẹ́fẹ́ tó da ni táwa need láti ní èémí tó da sínú àgọ́ ara wa. So igi ṣe pàtàkì ládùúgbò láyìíká wa. Ẹ rí pé as environment a máa promote pé ká gbin igi nílé kọ̀ọ̀kan àgbúdọ̀ ní igi. Then igi gbíngbìn ó pé oríṣi méjì. A ní igi tí a ní ìta ń pè ní forest reserve tó máa gbin igi sí inú igbó. Bẹ́ẹ̀ ni a ní Ministry of Natural Resources ní state level, àwọn yẹn ló wà ní ìmójútó igi nínú igbó. Ìyẹn dẹ̀ tún ṣe àǹfààní fún ìjọba àti fún èèyàn kọ̀ọ̀kan. But fún ti àyíká tó ṣe pàtàkì a máa ń rí wípé a encourage àwọn èèyàn kan gbin sí àyíká. Tẹ́ bá wo Ondo road lọ bẹ́ẹ̀ yẹn rí pé igi yẹn set ó níṣẹ́ tó ń ṣe, ó dẹ̀ tún máa ń beautify tó lóyìnbó sọ pé ó jẹ́ kí nǹkan dára kó rẹwà. Èèyàn bá wo Àkúrẹ́ báyìí tó bá ń bọ̀, nǹkan tó máa kọ́kọ́ rí tó ń bọ̀ látòǹdó tó ń wọlé tó bá rí igi yẹn bó ṣe set a rí pé ẹwà wà ń bẹ̀. Tẹ́ bá wo Iléṣà road ẹ rí pé a gbin igi lọ sí gbogbo median tó wà ń bẹ̀. Ó jẹ́ kí àyíká wa kó rẹwà lọ́pọ̀lọpọ̀. Iléeṣẹ́ yín ló gbogbo. Òun ni mo sọ lẹ́ẹ̀kan, mo ní environment family. Ó pọ̀. A ní Ministry of Environment, a ní Ondo State Environmental Protection Agency. Yes. Ẹ̀yin lẹ́ ń bójútó. Tó wà ní tó jẹ́ ẹ̀ka lára environment náà. So bẹ́ẹ̀ igi gbígbìn yìí a lè sọ pé ara àwọn long term strategies ni. Ṣé ó tún ní àwọn nǹkan míì ní kíákíá torí àsìkò wa ti yàtọ̀ sí pé à ń gbin igi, àwọn long term strategies wo la lè ṣe tó jẹ́ pé ó lè dáàbò bo àyíká wa? Ẹ ṣe lóòtú. Apart from pé à ń gbin igi tó ṣe pàtàkì láyìíká, a gbọ́dọ̀ tún máa encourage àwọn èèyàn tó wà ní àyíká bí wọ́n ṣe máa ṣe tí wọn ò ní jẹ́ kí tó máa dáàbò bo àyíká tí olóyìnbó pè ní pollution tí ò ní wáyé. Òun náà lè pè wá sílẹ̀ kan tẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn tó ń ta oúnjẹ, ó jẹ́ àwọn tó wọ̀pọ̀ oúnjẹ nìkan, àwọn company tó ń produce raw food náà gbogbo ẹ̀ là ń sensitize tá ń educate wọn bí wọ́n ṣe lè ṣe tán dáàbò bo àyíká tó yẹ pé waste product wọn àwọn effluent tó ró jáde a rí wípé kò pollute environment, gbogbo yẹn là ń mójútó. Then day to day activities náà àwùrọ̀ àwọn vehicles tó ń rìn kiri tí èéfín jáde gbogbo yẹn náà là ń sensitize tá ń ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe tàbí wípé kò yẹ kí wọ́n máa ṣe. Àwọn tó ń rìn kiri àwọn big vehicles tó ń rìn kiri tó jẹ́ pé tó jẹ́ pé bóyá wọ́n kó àwọn granite àbí wọ́n ṣe tó ń pollute environment gẹ́gẹ́ bí Ondo State Environmental Protection Agency a enforce a máa ṣe náà a make sure pé gbogbo nǹkan wọ̀nyí ó yẹ kán dáàbò bò pé kán má rí wípé ó pollute àyíká. So gbogbo wọ̀nyẹn la ń ṣe láti sensitize àwọn èèyàn pé kán má ṣe é, nǹkan báyìí ló yẹ kẹ́ ṣe. Then nípa ti health wa náà à ń sensitize àwọn èèyàn, irú àwọn abattoir àwọn tó ń pa ẹran a máa make sure wípé gbogbo nǹkan tí wọ́n ṣe tó jẹ́ pé ó lè kó bá human health a rí wípé a mójútó wọn pé kán má bọ́n ṣe máa ṣe tó jẹ́ pé agbègbè á wà preserve. Then human health náà àwọn nǹkan táwa ń consume pé a consume ohun tí ò da gbogbo yẹn náà là ń mójútó. Ó dà ó wù ní ká jẹ ẹran pẹ́ lẹ́nu
ó fa ọ̀nà fún ní Kò kò jẹ́. jẹ́ àbá ní ká máa sọ̀rọ̀ torí bí tẹ́tú lọ sí ilé kan náà yẹn Níbi ọ̀rọ̀ pọ̀ sí abattoir ibi yẹn, àpẹran yẹn ṣùgbọ́n àsìkò tí kò wá ní pàpà mọ́ra lọ́jọ́ mi láti máa pàdé lórí ẹ̀ka èyí tá a sọ̀rọ̀ nípa àgbègbè wa tí a sọ délẹ̀délẹ̀ torí àwọn tó ń pẹran yẹn àdúgbò yẹn alọ́rọ̀ sọ ń bẹ̀ tó ẹ̀yin èèyàn wa àbí ẹ lámọ̀ràn ṣókí fáwọn èèyàn ṣókí. àmọ̀ràn tí mo ní fún àwọn èèyàn wa ni wípé ẹ jẹ́ ká bójútó àyíká ká dẹ̀ rí wípé ohun tí à ń jẹ sínú àgọ́ ara wa ó jẹ́ ohun tí ó dára ká má tún jẹun ká tún gbé àìsàn through ẹ̀ because àwọn tó ń ra oúnjẹ tó ń hàn kìkiri wọ̀nyẹn àmọ̀ràn mi fún àwọn tó ń ṣe ni wípé kó máa ṣe ní hygiene environment ibi tí tó ní ìmọ́tótó tó bá di pé wọ́n tún kó kọ́lẹ́rà bá àwọn èèyàn then àwọn tó ń pẹran náà ibẹ̀ kan jẹ́ kó dáa then ẹran tó dáa wọ́n máa ń test ẹran kan tó pa báyìí wọ́n gbọ́dọ̀ test àwọn agric máa bá wọn test àwọn veterinary doctors máa test ẹ̀ so that ẹran tó ń pa kò tún ní kó àìsàn bá àwa ta consume wọn so àyíká ibi tó ń dẹ̀ ti ń ṣe omi tó ń lò bó ni wọ́n ń flush ẹ̀ sí gbogbo yẹn náà là ń mójútó so my candid advice to people general there is to make sure that what they are consuming good things so that they will not so that their health will be protected because if they consume things that are not good it will cause a lot of environmental hazard then health issues Okay. to them. So that's my candid advice and also to add this that whatsoever they give to the environment will come back to them. To them. So And it their will be a waste, good place yes, to leave it. because Whatever when you we give to the environment will come back to you. to you. All right, thank you so much for coming on the program. Let's take a breather when we take another segment of the program. Please do stay with us.